ẹ kú dédé àsìkò yìí o láti BGI TV bàbá gbàgede ìmọ̀ TV lórí ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà lóròyìn náà. Àwọn òbí ọmọ tí wọ́n ṣekú pa níbi ìfẹ̀hónúhàn eléyìí tó wáyé ní ẹnu ìloro Lẹ́kì ló ti bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ̀hónúhàn báyìí. Ilé ẹjọ́ kan tó jẹ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tú wòlíì Babátúndé tó ní ìjọ sọtítóbi rẹ̀ sílẹ̀. Ilé ẹjọ́ ti pàṣẹ kí wọ́n lọ fún agbẹjọ́rò Nnamdi Kanu ní mílíọ̀nù 52 náírà. Iléeṣẹ́ ọmọ ológun orí omi tẹ́lẹ̀ Nàìjíríà ni wọ́n ti tú Cute Abiola tó jẹ́ adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú ní lójú òpó ayélujára sílẹ̀ kúrò látìmọ́lé ibi tó fi sí. Àwọn agbébọn ṣekú pa èèyàn 2 bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn èèyàn tó ju 50 gbé ní abúlé kan ní Kaduna. Àjọ NSCDC ìyẹn àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbòlú wọ́n gbá àwọn kan mú ṣínkún bẹ́ẹ̀ ni wọ́n sì gba àwọn ohun ìjà bíi ìbọn padà kúrò lọ́wọ́ wọn ní Imo. Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ni wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn ẹrù kan táwọn fàyàwọ́ kan rù wọlé wá láti ilẹ̀ òkèèrè nípínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀rú ti àjàkálẹ̀ àrùn ti Omicron ni wọ́n ní àwọn ìpínlẹ̀ kan ti bẹ̀rẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí máa ṣe àyẹ̀wò ara fáwọn èèyàn kan. Lórí ìṣẹ̀lẹ̀rú ti Omicron bákan náà lórí ìròyìn tàgbáyé wọ́n ní ipa burúkú ní ìtànkálẹ̀ ìṣẹ̀lẹ̀rú tuntun yìí ti ní báyìí lórí ọ̀rọ̀ epo nílẹ̀ Nàìjíríà àti lágbàáyé. Lọ́wọ́ kan náà àwọn olùkópa agbábọ́ọ̀lù eléyìí tó jẹ́ ti ọlọ́wọ́ tá a mọ̀ sí handball ni wọ́n jẹ́ bí 30 tí wọ́n sì ti padà dé ibùdó ìgbáradì ṣáájú ìdíje kan tó ń bọ̀. Kí tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá ẹ má gbàgbé o wípé lójú òpó YouTube wọ ẹ tẹ bàbá gbàgede TV ẹ subscribe kẹ láìkí ẹ kẹ sì tí aago rán ni létí kẹ fi ṣọwọ́ sáwọn ẹlòmíì. Lórí ti Facebook ẹ tẹ gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram ẹ tẹ gbàgede ìmọ̀_22. lọ́wọ́ ìsàlẹ̀ yẹn ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò yẹn kẹ́ ẹ sì tẹ̀ ọ́n lẹ́fìkàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìyálọ́mọ tí wọ́n pàdánù ọmọ wọn síbi ìfẹ̀hónúhàn ẹ fòpin sí kọ́ ọlọ́pàá dìgbòlú adigunjalè tá a mọ̀ sí EndSARS eléyìí tó wáyé kọjá lọ́dún 2020 ni wọ́n ti bọ́ sóde lójú pópó nípínlẹ̀ Èkó níwájú ilé igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣèfẹ̀hónúhàn kíkankíkan níbi tí wọ́n ti ń gbé oríṣiríṣi àpilẹ̀kọ dání léyìí tí wọ́n fi ń fi àìdùnnú wọn hàn dé. Lára àwọn tí wọ́n kọ síbi àpilẹ̀kọ eléyìí tó wà lọ́wọ́ wọn ni a ti rí ẹ ṣàmúlò èsì àgbéta ìgbìmọ̀ tẹ́ gbé kalẹ̀. Èkejì bí rẹ̀ wọ́n tún kọ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Bákan náà ni wọ́n tún kọ ìmíì tó ní ṣe pẹ̀lú ta ló pàṣẹ gan káwọn ọmọ ológun kan dàbọn bolẹ̀. Bákan náà ni wọ́n tún kọ míì tó jẹ́ àwọn ìyálọ́mọ wọ́n máa ń kígbe. Èyí àtàwọn míì ló jẹ́ àpilẹ̀kọ tí wọ́n gbé dání láti máa fi èèyàn fẹ̀hónúhàn wọn hàn síjọba lórí ipò àìbáradé tí wọ́n wà lẹ́yìn ìgbà tí àwọn ọmọ wọn tí wọ́n ti gbẹ́mìí mì níbi ìfẹ̀hónúhàn náà.
give the report, and it's not the report that has been issued by the tribunal. Our big someone, we are mothers, and we are mourning. There is no peace in the land, and you are calling for the work of peace. I beg to tell you, if we do not seek justice for our children, no peace shall be in Lagos State. You turned our mourning into night. You turned our joy into sorrow. These other women are cowards. We are not cowards. We are not cowards. We are not cowards. And we will show you that we are not cowards. Lọ́wọ́ kan náà, ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan tó fìdí kalẹ̀ sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Oǹdó ni ó ti gbédájọ́ tiẹ̀ kalẹ̀ báyìí léyìí tó jẹ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn níbi tó ti dá olùdásílẹ̀ ìjọ sọ títóbi rẹ̀ Praising Chapel tí ń bẹ nílùú Àkúrẹ́ sílẹ̀, ẹni tí í ṣe Àáfàá Babátúndé táwọn míì àtún máa pè ní sọ títóbi rẹ̀, léyìí tí ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Oǹdó ti kọ́kọ́ dájọ́ fún lórí ọmọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún kan tó dàwátì lọ́gbà ilé ìjọsìn rẹ̀ ní ọdún 2019 torúkọ ẹ̀ ń jẹ́ Gold Kọláwọlé òun ni ó dàwátì nílé ìjọsìn ọ̀hún ní oṣù kọkànlá ọdún 2019 tí wọ́n sì ṣàlàyé pé wọn ò mọ bí ó ti pòórá tí wọn ò sì mẹ́ni tó jí gbé lásìkò tí ìjọsìn ń lọ lọ́wọ́. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí bẹ̀rẹ̀ látòrí ẹni tó ní ilé ìjọsìn náà sọ títóbi rẹ̀ fún rẹ̀ àti àwọn márùn-ún míì ni wọ́n kó ní pàkànyáká lọ sí ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS tí ìwádìí sì bẹ̀rẹ̀ sí lọ lórí wọn, léyìí tí wọ́n ti fẹ̀sùn kàn lórí ìwà ìjínigbé àti ìlẹ̀dí àpòpọ̀ ìjínigbé. Ilé ẹjọ́ gíga ọ̀hún ni wọ́n gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀ nígbà náà lọ́hùn látọwọ́ adájọ́ Olúṣẹ́gun Adéṣọlá ní ọdún 2020 tí wọ́n ti dájọ́ fún àtàwọn márùn-ún míì tó kọ wọ́n jẹ́ Ọmọdára Ọláyínká, Margaret Oyèbọ́lá, Grace Ògúnjọbí àti Eégúnjọbí Motúnráyọ̀ tó fi mọ́ Esther Káyọ̀dé pé kí wọ́n lọ máa farasinko ní ọgbà ìtúniníwàṣe títí láé fún gbogbo ọjọ́ ayé wọn. Àmọ́ ní báyìí tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti yí ohùn padà lórí ìdájọ́ ilé ẹjọ́ gíga ìṣáájú tó sì ti ní kí wòlíì sọ títóbi rẹ̀ kó padà mọ́ relé pé kò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Níwájú adájọ́ Aman Baka lónìí ni ó ti sọ pé àwọn ò rí ẹ̀sùn eléyìí tó fìdí múlẹ̀ tó jẹ́ ẹ̀rí máa jẹ́mi ìṣó wípé lóòótọ́ ni wòlíì náà àtàwọn tí wọ́n kó mọ́ra mọ́ ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lórí ìjínigbé sí ọmọ ọdún kan tó pòórá nílé ìjọsìn sọ títóbi rẹ̀. Ṣé thank you Jesus. Ẹ wo ọmọ ìjọ sọ títóbi rẹ̀ ni mí. Ọmọ ìjọ sọ títóbi rẹ̀ ni mí. Church sọ títóbi rẹ̀ ni mò ń lọ. Ó dẹ̀ ti ṣe díẹ̀ tí mo ti ń lọ church yẹn. In fact, fún judgement tí mo gbọ́ ẹ̀ inú mi dùn because àtọjọ́ tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ àdúrà là ń gbà ní church kọ́nà tú àṣírí àwọn tó ṣẹlẹ̀ kọ́nà dẹ̀ tú bàbá ẹ̀ sílẹ̀ and I thank God for what happened today. I really thank God. Ọlọ́run ṣeun. I don't want to say more than this. Lórúkọ mi Táyé lórúkọ mi Táyé Olúwabùsóyè. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà ṣì wà ní ìlú Àkúrẹ́ níbi tí a ti ń mú bí nǹkan ṣe ń lọ fún yín. Mọ́mí ẹ bá wa sọ̀rọ̀ ma. Tí bàbá ti ràn wá lọ́wọ́ nípa tó wó ni nípa tó ń jẹ ni ibo ni òde ibo ni àwọn ò mọ̀ sí lórí àwọn ẹ̀gbọ́n nǹkan tẹ́ gbọ́ tẹ̀ sí ní problem lórí àìsàn oríṣiríṣi nípa ti sọ títóbi rẹ̀ mo là fi rí ìtúsílẹ̀ Ọlọ́run ayéra yóò ṣe o mo dúpẹ́ inú mi dùn gidigidi lọ́pọ̀lọpọ̀ fún ìtúsílẹ̀ yìí mo pèsè àránṣẹ́ máa lọ síwájú ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe máa. Ìlú Àkúrẹ́ ní àṣewà yìí ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú Àkúrẹ́ tí wọ́n ṣe. The decision of the Court of Appeal, the court has affirmed that the DSS can, as a matter of fact, investigate any case. Does not have a jurisdictional problem in investigation of case. However, the Court of Appeal has stated that the circumstantial evidence upon which the conviction was based upon at the lower court is not enough to sustain the conviction of the defendant.
and has discharged the defendant. Our attitude from the state is that we study nǹkan táwa wá ń wò ní láti apá ìjọba ní pé tá a bá ti gba copy judgement yẹn tán à á wò ó à á sì take a decision nǹkan tí ìjọba máa ṣe lórí judgement yẹn. Ẹ ṣé gan. orúkọ ilé ẹ̀kọ́ sísá. Charles Tiloye lórúkọ mi. Kidnapping. But today, the Court of Appeal for this. 5 others were actually convicted alongside the prophet. What is that fate now? Yes, one of the defendants, who is Segun Jobi Motrayo, has equally been discharged. The court said there is no iota of evidence against her, just like the prophet, that they even know about the commission of the offense. Many damages. We are happy that God has vindicated him. I think that would be all. That should be enough. He is a prophet of. Lọ́wọ́ kan náà lẹ́yìn bí ọdún méjì tí àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ti lọ yabo ilé ajìjàǹgbara tó tún pè fún ìdásílẹ̀ ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB Nnamdi Kanu léyìí tí ó sì di pé ó ń padà gbé ọ̀rọ̀ yẹn lọ síwájú ilé ẹjọ́ ní adájọ́ Nnamdi Dingba tó sì ti wá gbèdájọ́ kalẹ̀ nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sí Ọ̀ka ní ìpínlẹ̀ Anambra wípé ń ṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lọ lu ilé rẹ̀ pa ní àsìkò tí ó sin òkú àbúrò rẹ̀ nígbà náà lọ́hùn-ún léyìí tó jẹ́ ìwà ìtẹ́jú ọmọnìyàn mọ́lẹ̀. Ìpè ọ̀hún ni wọ́n ti ń pè síwájú látọwọ́ agbẹjọ́rò Nnamdi Kanu Ifeanyi Ejiofor níbi tó ti ń ké lórí eléyìí tó sì ń ké pè wọ́n wípé eléyìí kù díẹ̀ káàtó lórí mímáa lọ yabo ilé oníbàárà òun. Adájọ́ Dingba ló wá fìdí ẹ̀ múlẹ̀ lónìí wípé ń ṣe ni ìwà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò hù náà ló ń ṣàfihàn ìtẹ́jú ọmọnìyàn mọ́lẹ̀ tó fi mọ́ àǹfààní ńlá tó wá ní kó padà jẹyọ látàrẹ̀ níbi tó ti ní kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ san 50 mílíọ̀nù náírà kan fún àti mílíọ̀nù 2 náírà míì léyìí tá parapọ̀ owó ọ̀hún jẹ́ mílíọ̀nù 52 náírà. Ejiofor ló wá fi àtẹ̀jáde síta lónìí wípé ilẹ̀ Nàìjíríà ń ṣàfihàn ní ẹ̀ka ètò ìdájọ́ wọn wípé bó pẹ́ títí ìdájọ́ rẹ̀ ó tún padà sí ń jẹyọ nílẹ̀ Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orí omi ti Nàìjíríà ló ti tú adẹ́rìnpẹ̀kẹ́ òṣónú ní Abdulgafar Ahmad táwọn èèyàn mọ̀ sí Qt Abiola sílẹ̀ kúrò lọ́gbà ìtìmọ́lé wọn eléyìí tí wọ́n fi sí. Agbẹnusọ fún àjọ náà Ọ̀gágun Suleiman Dáhùn òun ló fi eléyìí múlẹ̀ lónìí nígbà tí ń bá wọn oníròyìn sọ̀rọ̀. Ó sọ wípé Qt Abiola òun ló jẹ́ pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí gbéròyìn kan káàkiri tẹ́lẹ̀ wípé dàwátì lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2021 àmọ́ tó jẹ́ pé kò sẹ̀yìn bí ó ṣe wọ aṣọ ológun àwọn nínú fídíò kan tó ṣe tó sì gbé sájáde sí ìgboro ayé léyìí tí wọ́n ní ó tako ìlànà òfin wọn. Bákan náà ni wọ́n ní àsìkò tó jẹ́ gbèdéke tí wọ́n ké sí láti wá ṣàlàyé ara rẹ̀ ló kọ̀ tí kò sì wá títí gbèdéke àsìkò náà fi kọjá tó fi wá di pé wọ́n padà gbé ní pàkàyàká ńgbà tó wá padà farahàn tí wọ́n sì sọ sí ọgbà àtìmọ́lé láti fi ṣe ìfìyàjẹni fún wọn. Ṣáájú ó ní ẹnìkan tó pè ń jẹ́ Débọ̀ Adédayọ̀ tó náà jẹ́ adẹ́rìnpẹ̀kẹ́ òṣónú táwọn èèyàn túmọ̀ sí Mr Macaroni tó ti kọ́kọ́ ké gbàjarè sóde wípé ẹni tí ń ṣe Qt Abiola ó dàwátì láwùjọ àmọ́ tí iléeṣẹ́ ológun orí omi ọ̀hún padà fìdí ẹ̀ múlẹ̀ pé kò dàwátì àgọ́ àwọn ló wà tó sì jẹ́ ẹni tí wọ́n ń fi ìyà jẹ lọ́wọ́ lórí ìtẹ́jú òfin mọ́lẹ̀ eléyìí tí wọ́n ní ó ṣe ṣáájú. Lọ́wọ́ kan náà àwọn agbébọn ni wọ́n mà tún ṣe àkọlù lówùúrọ̀ kùtùkùtù òní sí agbègbè kan tí wọ́n ń pè ní Ngwan Gimbiya ní ìjọba ìbílẹ̀ Chukwum nípínlẹ̀ Kaduna. Eléyìí ni wọ́n fi múlẹ̀ wípé àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pa bẹ́ẹ̀ ni wọ́n jí èèyàn tí kò dín ní
50 gbé kúrò lágbègbè náà lásìkò àkọlù ọ̀hún. Ìròyìn fi yéni nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sóde wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ṣe àkọlù náà sí àwọn èèyàn kan tó jẹ́ ará ilé ìjọsìn tí wọ́n ń bẹ níbẹ̀ tí ilé ìjọsìn táwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kan tí wọ́n dúró sí tí wọ́n ti ń ṣe àdúrà. Wọ́n ṣàlàyé pé àwọn tí ọ̀rọ̀ kàn ní kò dé ní àwọn mọ̀lẹ́bí bíi 13 nínú àwọn tí wọ́n jí kó sá lọ. Ní ọwọ́ kan náà ni wọ́n máa ń ṣàlàyé ẹ̀ síwájú fọlọ́yìn pé lẹ́yìn bíi ọ̀sẹ̀ kan tí ìjọba tó gbẹ́sẹ̀ kúrò lórí ìlànà ìwọ́gilé ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ lágbègbè náà ló mú àkọlù àbádì yìí wá látọwọ́ àwọn agbésùmọ̀mí. Ngwandimbia òun ló wá ń ṣàlàyé pé agbègbè náà ló jẹ́ eléyìí tí kò jìnnà sí Sábó níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan tó ti wáyé, léyìí tí wọ́n sì kó àwọn olùjọsìn bíi 60 kúrò tó jẹ́ ti ilé ìjọsìn Emmanuel Baptist Church tí wọ́n sì tún ṣekú pa àwọn bíi 2 míì ní agbègbè náà. Àwọn ajínigbé ọ̀hún tí wọ́n tún pè ní agbésùmọ̀mí ni wọ́n ń béèrè fún mílíọ̀nù 99 náírà láti fi ṣe ìtúsílẹ̀ wọn. Àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ló tá a mọ̀ sí NSCDC ni wọ́n ti gba ìbọn ilẹ̀ òkèèrè 23 padà tó ń ti àwọn ìbọn míì tó jẹ́ bíi 15 léyìí tí àwọn ọ̀daràn kan tí wọ́n ń kó kiri láti fi ṣọṣẹ́. Wọ́n gbá wọn mú ní ibùdó ìfarasinko wọn ní Imo. Àjọ NSCDC látọwọ́ ẹni tí í ṣe ọ̀gágun wọn nípínlẹ̀ ọ̀hún Michael Oga òun ló fìdí eléyìí léde fóníròyìn ní Owerri wípé ńṣe ni ọwọ́ ti ba àwọn èèyàn wọ̀nyẹn. Lọ́wọ́ kan náà ó fi kún pé ìbọn double barrel tó jẹ́ 26 míì ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún gbà tó ń ti ìbọn míì tó jẹ́ ohun ìṣọṣẹ́ 15 míì. Ọ̀gá ogun ọ̀hún wá ṣàlàyé síwájú sí pé àwọn ṣe iṣẹ́ ọ̀hún nípasẹ̀ ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ tí ń gbógun ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Imo, léyìí tí wọ́n sì lọ farasiko sí agbègbè ibi tí àwọn ẹni ibi yìí ń fara pamọ́ sí fún bíi ọjọ́ díẹ̀ kó tó di pé ọwọ́ padà bà wọ́n tí wọ́n sì gba àwọn nǹkan ìjà ogun olóró míì kúrò lọ́wọ́ wọn. Ọ̀gá wa ń fi ìdánilójú hàn dé fáwọn èèyàn agbègbè Imo wípé kí wọ́n lọ fi ọkàn wọn balẹ̀ lásìkò ọdún yìí pé ẹ̀ka ọ̀hún yóò múṣẹ́ ṣe lóní kùnkùndùn láti rí dájú pé ààbò tó nípọn ló túbọ̀ wà lórí àwọn èèyàn tó ń ti ìrawọ́ ẹ̀bẹ̀ sí wọn láti máa fi ìsọfúnni tó gíríkì sóde fún ẹ̀ka náà kí ètò ààbò lè túbọ̀ mú yanyan sí i. Lọ́wọ́ kan náà àjọ aṣọ́bodè nílẹ̀ Nàìjíríà ti ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbẹ́sẹ̀ lé igi, èédú, àwọn aṣọ, bátìrì tó fi mọ́ tòmátò àti àwọn ohun ìfọnu tó fi máwọn nǹkan míì lóríṣiríṣi ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gá àgbà ẹkùn náà ti ìṣíà ìyẹn ọ̀gágun Amadu Shuaibu òun ló fìdí eléyìí múlẹ̀ fóníròyìn wípé ọwọ́ ti bá àwọn ohun tí àwọn fàyàwọ́ kan kó wọlé wá lọ́nà àìbófinmu pẹ̀lú bí wọn ò ṣe san tó tọ́ kí wọ́n tó lè gbèrú àwọn ẹrù bẹ́ẹ̀ wọlé. Ó wá ṣàlàyé pé ó lé ní 103 ohun tí wọ́n gbẹ́sẹ̀ lé lórí, léyìí tí ó jẹ́ ìgbéléwọ̀n bílíọ̀nù 7.8 náírà. Ó wá ṣàlàyé sí pé àwọn túbọ̀ ń gbógun ti mímáa ṣe fàyàwọ́ àwọn ẹrù kan wọlé lọ́nà àìtọ́ láì gba ẹ̀tọ́ lọ́wọ́ ìjọba. Ó wá fi kún síwájú sí pé eléyìí tí àwọn gbà yìí ló jẹ́ láàrin oṣù kẹwàá sí oṣù kọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Bákan náà àwọn ìjọba ìpínlẹ̀ kan nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé ìgbésẹ̀ akitiyan wọn láti rí i dájú pé wọ́n túbọ̀ ń ṣe ìwádìí àti àyẹ̀wò tó lọ́rìn fáwọn èèyàn ìlú látàrí ìṣẹ̀lẹ̀rú tuntun míì nínú ti COVID-19 tá a mọ̀ sí Omicron, eléyìí tí wọ́n ló ràn mọ́ bínú orí. Àwọn aṣàlàyé ẹ̀ pé ìgbésẹ̀ kánmọ́nkóbó ti bẹ̀rẹ̀. Àwọn ìpínlẹ̀ tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Cross Rivers, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Delta àti ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ṣàlàyé eléyìí fún oníròyìn lórí akitiyan wọn láti rí dájú pé wọ́n yí ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn náà lágbódà sínú. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn nílò akitiyan àti àtìlẹ́yìn ìjọba àpapọ̀ gbígbẹ́kẹ́ ṣe fọwọ́ rọlé kí ohun gbogbo kó lè mú bẹ́ẹ̀ ni fún wọn lórí eléyìí tí àwọn sì fi rí dájú pé àwọn túbọ̀ ń tẹ̀síwájú
ìròyìn ló ti fi léde wípé ìtànkálẹ̀ ìṣẹ̀lẹ̀rú tuntun ti Omicron ti COVID-19 yìí ló túbọ̀ ràn mọ́ tó sì ti wọ àwọn orílẹ̀-èdè 23 báyìí. ìròyìn ilẹ̀ òkèèrè, epo rọ̀bì lójú rẹ̀ ti ń rí pọ̀npọ̀nnáyan lọ́jà àgbáyé látàrí bí COVID-19 ìṣẹ̀lẹ̀rú tuntun míì ṣe ń fín àwọn èèyàn lápè síwájú sí láwọn orílẹ̀-èdè kan. èyí ni wọ́n ṣàfihàn rẹ̀ wípé ó túbọ̀ ní ìpalára tó lágbára lórí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú bí àgbá epo bẹntiró bó ti di $50 báyìí. wá fi kún pé àjọ kan tó wà fún ọ̀rọ̀ ìrìn àjò ojú òfurufú náà tá a mọ̀ sí IATA ni wọ́n ti ṣàlàyé síwájú sí pé eléyìí gan ló tún padà ṣe ìpalára fún àwọn náà látàrí ìṣẹ̀lẹ̀rú ti Omicron ti COVID-19 eléyìí tí wọ́n tún ní ó tún ń ṣòro bí àgbọ́n. èsì ìròyìn eléyìí tí wọ́n tún fi léde náà tún fi ṣàlàyé wípé èyí gan ló ti padà ń ṣe ìpalára fún ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà tó fi mọ́ àwọn orílẹ̀-èdè kan. orílẹ̀-èdè Nàìjíríà ló nílò láti bẹ̀rẹ̀ sí gbégbèsè akin pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí tún ní máa rí àwọn àkọọ́lẹ̀ Omicron lára àwọn èèyàn kan nílẹ̀ yìí. lágbọ́n ti eré ìdárayá, ṣáájú ìdíje àwọn ọkùnrin tilẹ̀ adúláwọ̀ fọ́dún 2022 tí wọ́n ń gbá ìdíje aláfọwọ́gbá tá a mọ̀ sí handball ní eléyìí tí ó pé yóò wáyé ní Morocco. àwọn olùkópa bíi 30 ló jẹ́ pé wọ́n ti pè wá látọwọ́ àwọn adánilámọ̀ràn nínú àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù ọ̀hún ní ilẹ̀ Nàìjíríà, léyìí tí wọ́n sì ti ní wọ́n ti padà péjú pésẹ̀. ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ni Rafiu Salami, léyìí tí wọ́n ti péjú pésẹ̀ sílùú Àbújá láti máa fi ṣe ìgbáradì ṣáájú ètò ìbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà eléyìí tí yóò wáyé títí ọdún 2022 tí yóò sì jẹ́ ẹlẹ́ẹ̀karùndínlọ́gbọ̀n irú ẹ̀. èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. ẹ gbọ́ kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. mo ti kà á fún yín wípé àwọn òbí ìyálọ́mọ tí wọ́n ṣekú pa ọmọ wọn níbi ìfẹ̀hónúhàn Lẹ́kì tógèètì fún ìfẹ̀hónúhàn lákọlákọ. lọ́wọ́ kan náà ẹ mà rí gbọ́ wípé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tú wòlíì Babátúndé sọ títóbi rẹ̀ sílẹ̀ nílùú Àkúrẹ́ lẹ́yìn tí wọ́n ní ọmọ ọdún kan dàwátì ńbẹ̀. àfitóyin létí pé ilé-ẹjọ́ ni ó ti pàṣẹ kí wọ́n fún agbẹjọ́rò Nnamdi Kanu ní mílíọ̀nù 52 náírà. àtúnmùwá fún yín wípé àjọ pé iléeṣẹ́ ológun tó rí sí ọ̀rọ̀ tó wà lórí omi ìyẹn Navy ló jẹ́ pé wọ́n ti tú Abíọ́lá sílẹ̀ tá a mọ̀ sí Cute Abíọ́lá kúrò láti ìmọ́lé wọn níbi tí wọ́n fi á sí. lọ́wọ́ kan náà àtúnkà fún yín wípé àwọn agbébọn mà ṣekú pààyàn 2 wọ́n sì jẹ́yàn tó lé ní 50 gbé ní abúlé kan ní Kaduna. mo fi tó yín létí wípé àwọn ìbọn 23 ni wọ́n ti gbà padà lọ́wọ́ àwọn ọ̀daràn ní Imo báyìí. lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ẹ tún rí gbọ́ pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè gbẹ́sẹ̀ lé àwọn ẹrù fàyàwọ́ kan tó jẹ́ bílíọ̀nù 7.8 náírà nílùú Èkó. àfitóyin létí wípé pẹ̀lú bí ìtànkálẹ̀ àrùn COVID-19 ti ṣẹlẹ̀rú míì tí Omicron ṣe ń tàn kálẹ̀ dé orílẹ̀-èdè 23, àwọn ìpínlẹ̀ kan nílẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò fáwọn èèyàn lù wọn. lọ́wọ́ kan náà ni a tún kà fún yín nínú ìròyìn àgbáyé wípé epo rọ̀bì lọ́jà àgbáyé ló tún ti di bá míì pẹ̀lú bí ìtànkálẹ̀ àrùn COVID-19 tí Omicron bó ṣe bẹ̀rẹ̀ sí tún ní ṣòro lójú méjèèjì. lọ́wọ́ kan náà ní agbọn ti eré ìdárayá àfikà fún yín wípé àwọn agbábọ́ọ̀lù ọlọ́wọ́ tá a mọ̀ sí handball nílẹ̀ Nàìjíríà bí 30 tó ń ti àwọn akọ́nimọ̀ọ́gbá wọn ni wọ́n ti péjú pésẹ̀ sílùú Àbújá láti máa ṣe ìgbáradì ṣáájú ètò bọ́ọ̀lù aláfọwọ́gbá tí wọ́n gbà ní ọdún 2022. èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. ẹ má gbàgbé wa lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, kẹ sì tún share, kẹ ta aago rẹ̀ ní létí kó lè máa rán yín létí lóòrèkóòrè bá ṣe ń gbé àwọn tó wá jáde.
lọ́wọ́ kan náà ẹ bọ́ sí ti Facebook tẹ́ bá ti débẹ̀ ẹ tẹ gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ti Instagram ẹ tẹ gbàgede ìmọ̀ _22 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sàlẹ̀ yẹn tó ń lọ lójú àmúhàwòrán yìí gan lẹ́fìkàn sí yàrá àpolongo ọjà wa Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn ó dìgbà kan náà.